iwo mi na le bota ko fe tako mi iwo ti ma re o to nkan o le bota iwo de nisin oni imo lo feju imo lo gbaye imo lo dola oju mo ti la so therefore a le so nta won baba o ba so jumo lenu o nta won baba ba so ko ko lo ni so o le yi nta won baba ba so pada halalun laka wa haramun alaina yo wa ma jala aliki wo tako abaka mali ko wa de aramu fa wa yo je hala aliki wo tako mo lana sheikh adam rahimahullah ko wa ma di haramu fa wa ah sori n to se ibaha pe iwo le se research ko wa ri pe nkan ti baba kamali abi baba ladama abi baba lamunigun abi baba nikinikan ipe nti won duro le lori yo correct ti won ro pe mo lo feju debe imo na lo feju debe fa wa na o so laten ni eni kankan o gbodo so pe eni kankan ba si awon agbalagba je mo bayi eni bayi le ti pe e so pe elete kete ni o karamba ni ni o opuro ni o alatenu je si ni o se tori to fe je lo si wa da lali tori pe ngba ti ba labura da latenu je yo mo so bayi lodo muawiya yo so bayi lodo ali to bere ni na nisin ti ba ka latenu je ta ba so yo di aramu ti wo ba so yo di pe imo lo feju imo to feju nbe un lo feju ya yin na imo to ba gba kenikan le tako baba kan lori nkan to hun sese nri ta wa na ba ri mi ta tako baba mo pe ti wa ni ailoju ti mo pe ti wa lai leko mo pe ti wa ni awon omo ton be ba si awon agbalagba je mo pe ti wa lawon omo ton be dan kan awon agbalagba ru oruko ti won pe ti won pe mo lo feju o imo na lo feju research un na on la wa na se